من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته جماعة أكيراوا أكودي سكوي إيه أولي 27 لونين أولي لا تقدي كايتون كجا أيو كالوكو واجوه بالو سبيلو أيو كامو balo ti fe lu to fi wa nu en to lohun o gba adura adakun lo ja ko ni bi awon wa tun wu yi to bi dada na lo wu mo ga si gbogbe lo ni esa alekun ka le kanu olodum saba shifa nabi muhammad sallallahu alaihi wasallam gbogbo awon afa wa ta mo to fun baba wa afa agba maulana sheikh tajil adabi baba wa laji agba baba mo se agba yi baba wa lagbeji baba wa laina sheikh adam gbogbo won ta mo to fun ati ya to bi mi àtàwọn ìyàwó àwọn bàbá àwọn ọmọ wọn allahumma ghafir lahum warhamhum olùmọṣẹba wa kẹwọn amin bàbá wa àgbà mọlánà ṣe muhammad ọláyíwọlá bàbá wa lásẹ gbogbo ẹyin afáwa tá a máa tọrọ fún ọlọmọba wa sànú yín inshallah gbogbo ẹyin jẹmọ ti máa tọrọ fún alhaji ṣẹra abdulgafar alhaji ẹrọ ọlọrun alhaji ẹyẹ olówó kúlà gbogbo ẹyin ọdọ alhaji abdulkabir alhaji abdulhakim láti gàbọ alhaji wa saka kọláwọlé wọn pọ fa ìdọ́kọ̀ ẹ bá mi gbàbẹ̀ ọlọ́ba mi dúpẹ́ fún ọlọ́ba mi sànú ogun yín ajé suleiman smo ajé suleiman medina gbogbo yín tí wọ́n tọrọ fún bàbá mi lábàtà lónìí alhaj abdullahi imam ọlọ́ba wa sànú yín bàbá wa gba alhaji abdulrasheed aminullah mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí nígbà mo fẹ́ béèrè ìbéèrè nípa bàbá wa aminu bàbá ta bàbá wa súnkẹ́rẹ́ mo ti bá wọn náà sọ̀rọ̀ lọ́sàn yìí bàbá ìmọ̀mọ̀ àgbàkùdùn gbogbo yín mo tọrọ fún ọlọ́ba mi sànú gbogbo yín gbogbo yẹn olólùfẹ́ ọlọ́ba mi sànú yín inshallah ẹ̀rí ní àná àbí láti jẹta nísàlẹ̀ yìí fún al-ahlak a ní ìwà sí pàtàkì mo wá sẹlẹ̀ pé àṣẹ ìkẹta à ń pè ní wà òun asidic òdodo inú wà nífà àná mo ti wá sọ fún wa pẹ̀lú hefusulisan ìmọ̀ sọ àwọn wa kò ní bọ̀rọ̀ tá a máa sọ ìwà lòun náà àmọ́ lónìí inshallah nǹkan tí mo fẹ́ fi bá ara sọ̀rọ̀ lónìí pé sàlẹ́ mọ́tò sọ́dọ̀rì wọ́n sọ wọn pa sí ìwà náà tó wà lòun ni ìwà ní ìwà lòun náà sàlẹ́ mọ́tò sọ́dọ̀ kí gbàyà rẹ fúyẹ́ ká nìyẹn rẹ dáa kọkàn rẹ mọ́ kó orí tẹni tó dáa kínú rẹ dùn allahu akbar tí lágbẹ́já ní dà yìí kínú rẹ wá dùn àwọn àfà ọlọ́run kẹ́ni sọ fún ànábi muhammad sallallahu alayhi wa sallam ó ní inú wà nífà ìwà lòun náà bàbá wa muhammad ashaukani àfà àgbà ni òun wá fẹ́ sàlàyé pé kí láńpẹ́ ní sàlẹ́mọ̀tò sọ́dọ̀kù ni wọ́n ń sàlàyé fún pé sàlẹ́mọ̀tò sọ́dọ̀kù ẹ̀rí kígbà yà yẹn mọ́ kọ́kà yẹn fúyẹ́ ó ní ọ̀kan lágbẹ́já yìí mọ̀ fúyẹ́ kò níbi tí ń dọ̀rọ̀ sí láìlá wọn ní fẹlẹmọ rọọdù bí ìtumọ rẹ ni pé adam hekt kò mọmọ ní hekìdí àwọn èèyàn wàlúbílì wàlúbàgùdọ mọmọ kórìíra àwọn èèyàn mọ mọmọ bínú àwọn èèyàn mọ ẹni tí bá ti ń bínú kò níwà nù igbáyà rẹ ò mọnu ọkàn rẹ dọtí nù ó ti nídi áìpọnù ẹrí àwọn obìnrin ni ó mọ dáadáa bá sọ bá dọtí bóyá sọkọ wọn àbáṣọ ọmọ wọn àbáṣọ tiwọn náà wọn náà ẹfún wa ló kára ipò nǹkan mọ fa ipò sí ni pé nǹkan tó bá ti dọ̀tí wọn àfa ipò fọ ọkàn tiẹ̀ náà ti dọ̀tí bó o bá ti ń kórìíra yẹn tó ń ṣe kéta yẹn tó ń bínú yẹn ọkàn rẹ dọ̀tí nù ọkàn rẹ ò mọ́ nù wọn sọ fún pé ìyẹn ra lẹ̀ níbo ló wá ra lẹ̀ sí inú gbólóhùn lọ́hùn ló wá ra lẹ̀ sí ọkàn rẹ ò mọ́ nù wọn náà sọ gbọ́ngbé lágbẹ́já ra mọ́tò ní ọtún mo sì rọ́pọ̀ gidi lẹ́fẹ́ sọ nípa mọ́tò olóra mọ́tò pàtà ọlọ́jẹ ọlọ́mọjẹ ń bá wọn arú mọ́tò ń láyé òun bínú nù wọn ní ìyá sọ gbọ́ngbé lágbẹ́já lọ mọ́kà wọn ní sínú ẹ̀ ni wọ́n á ń yọ̀ fún sẹ́bẹ́ nìkan ló lẹ́wọ̀n ẹni tó wá lẹ́wọ̀n kọ́ kí ni kóun ṣe bí yẹn bá ti ń sọrọ̀ àwọn ọ̀bá ìlẹ́nu ìyẹn bínú nù kò sí sàlàyé mọ́tò sọ́dọ̀rì fún ọkàn rẹ ò mọ́ nù igbáyà rẹ dọ̀tí nù àfa ní kátà ń pè ń bẹ́ẹ̀ nu fasalim al-qalb òní kọ́kàn yẹn mọ́
eh mi je mi amoro de lo kulu gbugbo are ti ma da mo kan ah corona virus e kun ni ka ko ni da mo mi yan ba are to wa ninu elomi la ilaha illallah oju corona virus dan sa fun lo afa ni ka dan pe benu awon afa awon ma wonu e olohun kan wa so nu awon afa only tel jamal bi aswa bin tu sayyinuna إن الجمال جمال العلم والعدب أفنيت الجمال أفنكم من سوا ها إبو مدنيز وافاي ها إبلا قبجة وافاي ها إبلا قبجة وارعوا ونكون سي وانو كو يون كلا قيني وا بي أسوا بي تسيينونا ها أسوري يما دا تماشي لوو لا إله وبيرين يوبيرين تما إن شاء الله ti ma po sa ba lai beri in ma so awon to gba beri wa awon maun la mu loni awon maun ta ise fun kaluku won lowo to to si won eh awon ero lohun to gbe ka lo pada ma gbo o pada ma gbo eri inna li jamala afani ewa nkan tan pe pa eni ma ni wa o ma re wa jamalu li ilmi wal adab oni ko lo ni mo ko wa neko e ti won pe won ti safiti kokan yen mo sara mimo pa afani gboro mo binu yen afani gboro mo ku ira yen ase kan apo ni salam so so de ni yen be ba lo so so imoran aya 29 olohun so fa nabi muhammad sallallahu alaihi wasallam oni kul in tukhufu ma fi suturikum aw tubdu ya'lamu allah olohun be so jade be so jade nkan to wa ninu aya yin olohun o yi mi mu ma iwo ni tutu otuto tutun ito funfun abi eyin yoba ti mo gba ito funfun lo tu sa jade dudu wa ni emi re okan yo manu la fa fi so pe le kun le se in iza fa kitabu iwadun wa ma min allahi in fa rakita min iwad en baba to bi mutibo oni le kun le se in baba gbogbo kelaye ida farakta iwadun bo ba bo mo yen lowo iyan wa ga mi pada moto si nlu tele ilu mo phone si nlu tele mo ti paro re ama wa ma min allahi in farakta min iwad polon ba ti bo mo lowo ko si kan mo polon ba ti bo mo lowo ta ni aro mo sa mo la kejire o tan fonu elo so til hashr ba ton so fa nabi muhammad sallallahu alaihi wasallam والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم الو ايام باتولون وي اوني اوني سا لا اله الا الله توف ما كو سلام وتصدري انو والوا afa awon afa la ibnu kathir gba to gba ya yin oni salatatin manasil ni ona meta la to mi ni yin silaye aya yi lojoko lo mu baba na ronu oni ona meta la to mi ni yin si akoko ali muhajirun awon to ba nabi si jira iyen ni won wal anzab e awon to gba nabi towo tese iyen ni won والذين جاءوا اي والذين جاءوا من بعدهم اتاون تو پادا دلي ياون تي مو كاي ايان ني وان افا وان فجهت الا تخرج من هذه المنازل وانا بيانجوكو ما كو لودو اون متتا يي ايا تي مو كا فون يي اولون اولون يي وان انسلاي اون اون تا وي يي بيت مو فلو ني بي ولا تجل في قلوبنا غلا kò sí nínú ọkàn wọn ìwò tí ó dá ìwò bò sí fún wọn wàhálà rẹ pọ̀ ó fò ń bọ̀ wá ṣubú náà ọmọjọ́ mélòó ni kí ló kọ́ tẹ́nì kò kọ́ rí ẹlòmíín bínú débi pé ṣẹ́gbọ́n gbẹ́lágbẹ́já wà ní university of medina òṣèwà karama rẹ̀ èyí wá jàlìjẹ́ náà ó ń bínú nù ṣẹ́gbọ́n gbẹ́lágbẹ́já ra oral admission university náà nbo no se owo san ohun aniyan ri o manu olona awon ta wi ko se wo bule mi won aniyan won mo
afan fakun afan dakun wa mayami fakun muhajirun woni ase ejuwon muhajiru tawi wona jowon fa in kulita la ajid afan to ba ni in le biyanju to won ni fakun min ansar woni ase ejuwon ansar woni jowon pelu wa yi jowon pelu okan to mo mo binu yen o te ne ko di te ne kan lowo la ilaha illallah o binu fa wala te to nsi owo agun re owo ti won gun to ye ko ma fi jeun se mi to kan lo bale wo lo to lo fun yen lo pe dako e ba ti lagbaja je o kan re o mo ni bo kan yen ba mo mo bo ko lu ku lo nasiku ti e asiku lagbaja ni lohun la ilaha illallah afan fa in lam tajid oda bo ba wa le jo awon anso ko ti mo ni ko jo yi fa amal kama amalihim wo na se gbianju ko sise won emi o se awon anso in gbianju ko sise won ise won na ni ko salama ta sadiq jo kan re ma bo ba da fun yan kini re dun won ke lo mi pe e ma barika agbon ko mo le yin bi mo ni emi o gbo so won lo wa bi no mo lomo ti won lo ra ah o kan ro manu o kan ro manu iyan ko le ojule kan ni ki lu ko o ti ku ni nti o ko ri iyan okan yen gbodo mo ni afen fe in lem testetri bo ba wa le gbianju fe in lem testetri fa hibba wastaghfir lahum wa ni fi awon to ti lo yi mo a to ra foriji fun won ayaye ni baba ibn kasir gbo la won gbo yi dibe ko ma ba yan je un ko da ko ma ba yan je un ibare ni je ta bara wa je un okan wo mo ni tani se wa sin afa moran tani se wa sin buhari mo musa ni tani se wa sin dr yakubu ni tani se wa sin afa brosaki adu agba ni tani se wa sin iwe do pe pa iwu ko ni wi o n binu nu o le ni mimo ju won lo bo olowo pe wo da soro mimo ko la ma fi se eyan inu inu bi ta tin sa si se laye nu eyan ni mo woju ori pe wallahi mo julo kodi amu mo gba tan fe ya re kura mo mo gbe to aba re won se ti fe ya won ti bi ya re ngba won ge egbon iya re lajo nsi oju orile yin ma ka kadara nko kadara lu se pataki omo mi a ni ti bi a ti ti bi eni ti o mo sile kun fun a ti bi eni ti o mo wa bo ba je ni yan re mo olodun a san lesan ani on ka lu ko ti o mo mo la fi gbe wa lesse ki lagbaja na se subu on ka lokun se wa si ni se on ka lokun so ni to npo ko ka lokun ke ni kan fi subu ko fi le dide o kan o manu e lo so to la harof aya 43 ba to lo so la ifa nabi muhammad sallallahu alaihi wasallam on wa nas'ina ma fi sudurihim min ghillin tajri min tahtihim anhar wa qalu alhamdulillahi alladhi adana li'adha eh wa ma kunna lanahtadi laula an ahdana allah elo wo kwani ni eni ale ko wa awon awon to wa aljanna olohun musa kimi ati ekun en ti wa aljanna baba wa na aljanna tan ah awon ni wo olohun inbo lati ri bubu daada ta ta ri yi gbolun ti o jade lenu waju ohun ni pe wa qalu alhamdulillah olohun ma shi alladhi hadana li hadha to fi wa mana le ri ojo na re yi ki lo bi okan won mo ni ma fi sodori mi ngille ko sinu okan won ibaje nikan o si kenikan subu ke mi fi le didi o sinu okan won olodun ni nkan ta le janna fi to si wa nu eyin ewu salamu to sodik ki ma ko juwe ti o yo wa baba wa laje agba olodun ma sa ba wa keun afa agba gbugbu aye ni aye gba be baba wa na je zun pe mo lan se wa dem aje baba wa mufti ana ejo mo bara yin si e lo do ara yin beyin o ba yo baba to bi mo wa se gbe ye pelu baba wa se o yaya muktadu lo ka gudi alajo se po ni won ma rin won jo ma rin pupo imo da won po ife da won po e ro olohun kan wa fe sabosi baba mo la ni se wa adam de jo ke e ro olohun kan wa lo ba pe se wa adam omo re yaya lenu ti e lohun to fi si lohun rai mi abata ni ba rin baba se wa adam wa pe se oya yan pa ah igbo won ni rai ma bata lo n ba rin oni be ni e so fun bi kin pin lototo
baba ben barakallahu fik en to wa so fujo na oju wa ti won fi se ra won o kan won mo se ra won ni long ni si anish baba shifu ma adamallahu hayatu baba mamali atwa baba mamu gambari awana fa awa bana alafa janesi afa ni gbugbu won fa won wa pin se fun ra won salamu so so do ni si se o kan won mo se ra won ni e wa wa ti si kini lagbaja mo ko mo kankan on binu ni o ma on binu ni o fe gba fun ni ka gba fun ra wa inu wa lo wa akokan wa mo elomi o ra si ko ri wa si kankan si ri laye eyi bo mo so fun yin la ni pe Facebook si minisi wa si wa si ni o lo mu yo aso alebo yen pe ewo ko ri ke won pe dada ewo ko mo tun mo kini hun ewo iro ni okan re doti ni oku ri re ni tin soro hun ni o gba teni hun ni gbogbo omo muslimi tin ba se be o ni wanu elo wa wa nabi muhammad sallallahu alaihi wasallam ani abu hurairah lo gba wa won ayu nas afdal talo se daju ni yan wa nabi o su wa ami yan ma talo daju ni yan wa nabi muhammad sallallahu alaihi wasallam qala anabi wa so be yin pe kullu makhamum alqalb suduq al-lisan qalu suduq al-lisan na'rifu anabi muhammad sallallahu alaihi wasallam o le to daju o le ni ti okan re fuye okan re da awon re ododo ni ma so awon sabi ni wa anabi ase egbo a mo en tin sododo pelu awon a ma mi yi to so yi a mo okan yen a le ri ba la si le ri anabi muhammad sallallahu alaihi wasallam anabi won so fun pe ni tem eni en to kan re da on le en to yin pe ma fi hasad fi qalbi kusiki talemi e kusike ni ma ni le me bi o ba ni yan si dada ni o wa dun yo wa gba kuti e wa won afa mi bo ba pe lagbaja mi ma iye won wa jo kuti won so do mo won inu o dun si olohun wa yo afa jade la tara won e anabi muhammad ni so atun igba na ani abdullah ibn mas'ud radiyallahu anhu ana rasulullah sallallahu alayhi wasallam qala anabi la yuballighuni ahadun min ashabi ana ahadin shay'an fa inni uhibbu an akhraj ilaykum wa ana salim sadr anabi ni dekun gbogbo eyan mi eyin jama mi dekun e ma gbe la ba re enikeni wa ba mi e ma gbe la ba re enikan wa ba mi mo fe ki ma jade si yin kokan mi ma ma si yin ki ma ni kinikini enikankan lokan ibi da fami e si si ni sinu ibi da fami ti subu ibi to ti yiwo fun nu ehn kilo ni lagbaja so kilo ni lagbaja wi ibi to ti yiwo nu ma so olohun kan fo ni sin na awon afa wa to ma hun ne to popular dada yin ni da ko won baba won wa se gbe yi pe won fun kankan fun sele kan jokan afa na na in fe so o ame olohun kan lo ni ewu kaseti eyin lagbaja nbu Eyin lagbaja nbu. Yin to ko mo gbo yi, ko mo gbo yi, kin lagbaja wi, kin lagbaja wi. Yo jo ko mo naniyan ti o da lemi. Bo ba yi ti naniyan ti o da lemi o le gbadun aye, o le gbadun aye. E lo wo owo anabi Muhammad sallallahu alaihi wasallam. To so ni pe Abdullah ibn Salam. Anabi mama inna awwala ma yadkhulu min hadha al-bab rajul min ahli al-jannah. Ni le ko je ri arakun kan wole nisin en to arakun yi si ni so ti wole o ma le jenen eh gbogbo won wo pe tani o je nba ti o wole sahaba yi lo wa wole gbogbo lo ba pe ki lo de to ise wo lo nse to fi je owo oni be ni oni emi okan mi ma mo si gbogbo iyan ni ko da fun iyan ri laye kinu bi mi en gbogbo nikan so ri laye ki wa ni kilo sinu riri inu mi ma dun na ni so mo pe iwo na bo ba gbo da da elomi ba sa baba khafa wa in sami'u bo ba gbo da da ro wa fi pamo ni so lagbaja lo ko mi ni mimo o ni wi lagbaja lo bo mi ni kan o ni wi
lagbeja la lo bi sile re o ni wi lagbeja lo ra moto o ni wi lagbeja lo lo maka o ni wi gbogbo dada eyan wo nso wo wi dada re ama wa inse mi o shawran bo ba wa gba bu re aza u o wa lo san o fun edu o lo san o fun lenti pedakun lagbeja ilu jali afaun un lo o mutinjo ni afaun lo si jibiti afaun lo si sina abu iyan ni wo ma so lo ama a lo ko kili facebook lo ko kili whatsapp lo ko la ila ai ko da we afani wa in lam yasma'u bi o ba se wa gba bu mi ko gbo kankan ke fe abu yo tun po omo mi pe bi wi gi ni o jibiti ni o afani gbogbo wa yi ko si sele mo ti so deri niyan bi en ba ti ni wa yi la ilaha illallah yura yiwanu ibn taymiya afagba ti o se en to le jiyan re afagba tara o le fele kolibu seli ero kan to mo al mahmud gbogbo okan yen na ko ni mo mo fa e sale okan to ba mo okan to ba mo okan yen gidi ni huwa allazi yuridu al khayra la li sha'b e to bi dada ni o ma so ko ni sabu yen gbogbo gbabu yen ko ni so yo pe ni pe lagbaja kini te se yo da afa ni yen nu yo wa fu al khayra wa sha'b yo ma dada yo ma bu ame ni ri e ni gile me kunye kwa abu nyo mawa soki ati kubwe ntio tani nye wabati ima ni mamba nyeje iwato mba nyeje wani yanre ni oma okanre doti ni iwato onswa ide aranyamu ani yanre ni oma iwato onswa yanpe kenye ta asubu wafi nyejoba wani odumbe luna lofya lumbe enti unye kwembe kilo mbino fun enti unye kwembe odumbe luna lu aso se bonpe lagba ya te pari school nkan ti o yi si o binu nu bo ba si binu yo la pa lara won ma re anabi muhammad sallallahu alaihi wasallam amma si waju kin to lord anabi muhammad sallallahu alaihi wasallam ibiri mi ni fun fun wa to nbiri e sayyidina abubakar radiyallahu anhu ni bona ti si beye afun kilo ko ayibi ta npe bi ton ti se beye afun wa da ko an meji to wa pelu abubakar ni bi ton ti se beye afun da ko won e ibere le keji ma so fun la ipe inshallah ale min khayru nas e ze bi no wi juninu yi su qalbi mahmumin wal lisan sadikin ale bi en ti bi no wi juninu ni en to kan re mo ta won re mo so dodo wọ́n ni ta wà lẹ́yìn tó kàn rẹ mọ́ wọ̀ tẹ́ kí yún nẹ́ kí yún ẹni tó bẹ̀rẹ̀ ọlọ́run ẹni tó páyẹ ọlọ́run ẹni tí ò ní ìdíkáfà ipò fọkàn rẹ̀ bí salisa mọ́tò tí máa ń dọ̀tí hùn ọkàn lómìnà ti dọ̀tí alẹ́dẹ̀lẹ́ ismail fi'i wàlẹ̀ abági wàlẹ̀ hasad tí ò sí kórira lẹ́mí rẹ̀ tí ò sí kéta lẹ́mí rẹ̀ àwọn ní àbúrò rẹ̀ ní sọ̀rọ̀ ọ̀hún fa ìgbùkú náà ní ọmọ wí àdàkùn òun sì kí tanú òun sì kí tanú lọ́jà wọ́n bẹ̀ kò ní pèrè kí tanú ò ní pèrè àwọn àfà àwọn òun dákẹ́ wọ́n ní kí ló ṣe lè fokùnfà kí ẹ̀mọ́ ní sàlẹ̀ àmọ́tò sọ́dẹ̀ kí ló lè fà kí ló lè bí ìyá láti ìyàwó tàbí máa gbéra yín lẹ́sẹ̀ àwọn ọmọ rẹ̀ gbọ́dọ̀ sí oyè tó ọmọ mi lọ ọkàn yìí ò mọ ni ẹ̀gbọ́n tàbúrò kílẹ̀ ń lera yín fún àbúrò mi ni ó máa wá tọ́jú mi tí wọ́n ti gbàgbé àkọsílẹ̀ ni àláìláì èyí ti ń kéwú nísìnyí wọ́n ti lálàpọ̀n òbí oníwájẹ́ mọ́mù ládùúgbò wa mọ́ bínú wọ́n ní ẹ̀sẹ̀ ìyọ́kù nínú ẹ̀mí rẹ pé wàláhì inú dáadáa tọ́lọ̀ máa ń ṣe fún pé ìyìn bínú yẹn ó tó lóore fún ọ ó tó ní dẹ́kun fún ọ ó tó ní dùnú fún ọ kódà wá dájọ́ mọ yìí kò sẹ́ni táwò lè bèrè kéwú lọ́wẹ́ kéwú kò sẹ́ni táwò lè bèrè lọ́wẹ́ báwa ti bá ń lé tiwa nu ọkàn yẹn máa ń mọ́ sí yẹn pa lágbájá yìí mọ̀ ìyá òṣìṣẹ́ náà kí lẹ gbọ́ yẹn níbi kíní yìí nítorí ọkàn rẹ mọ́ nù bọ̀ ìyẹn náwó lóde ń ṣe dáadáa ni kárí mi oògùn olóṣèfà la ilaha illallah ọkàn lómi dọ̀tí débẹ̀ nífà ó dọ̀tí
kẹlòmí tó ọ ti débẹ ni ẹ àwọn àfáà ní ẹ̀kẹ́ tí máa ń fà á tí máa ń fa ìbínú ẹni kẹ máa ń bínú ara yín ẹ fọdùbùnà ìyá àti rahimahullah àfáà gbà ni ó ní mẹ́ẹ̀mìn ahadin àhábùrì àṣà ilẹ̀ hasadan wà bàbí gbogbo ẹni yóò tó bá ti nífẹ̀ẹ́ sí ó bùrì àṣà kọ́sà ni èmi ni kò sí ìkátẹ́ máa bá pàdé lọ́dọ̀ rẹ̀ yóò máa ní kìíta ni bíkọ́ ni kí gọ́vìnà ọ̀hún ṣe ẹ̀kú kóyàn káyàn lómìn kí chairman ọ̀hún ṣe ṣiṣẹ́ kí wọ́n fi mí jẹ́ wọ́tẹ̀tẹ̀ bí o yóò bí nurse yóò máa láì fi ìyẹn ni yóò máa sọ kò ní rí dáadáa rẹ gbogbo ẹni yóò wù tí bá ti nífẹ̀ẹ́ ayé ṣe wọ́n gbé náà lọ́wọ́ àfẹ́sẹ̀ yẹn àfa àwọn náà nísìn iná ló bẹ́ yìí náà nísìn ẹ wá sọ gbogbo islam lẹ́nu nítorí pé ẹ̀fẹ́ jíkẹ́ gbogbo ayé kọjú sọ́dọ̀ yín ká má kọjú sọ́dọ̀ ẹlòmíì mọ́ ẹ má wí ikú wí nǹkan tó lọ́wọ́ wí ẹ wí nǹkan tánà bí ò wí ẹ sọ ẹwọ máa kórira ẹyìn yìí kò ahadan bí káyìrì ẹni fẹ́ sọ dáadáa wí yẹn àti ẹ̀kẹ́ tó lè fàánù ẹ̀dàkùn jẹ́mọ́ ẹ̀já lọ jáwọ́ àfọwọ́ tó ń parí ẹ̀fà inú àwọn akẹ́tẹ́ fi máa dá ẹni tí ó jẹ́ pé sàlẹ̀ àmọ́tò sọ́dọ̀ yóò bá sí fún yóò fẹ́ mọ jẹ́ pé bóun bá ti sọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ gbọ́wọ́ ẹlòmíì mọ́ tó ju òun lọ lọ́lọ́run fi ń sọ fún ànẹ́bí muhammad sallallahu alayhi wa sallam òsì yorùbá ànẹ́bí muhammad sími ló ń bájà débẹ̀ ni sallallahu alayhi wa sallam inú sọ́ọ̀tù ṣọ́ọ̀rọ̀ ayé 88-89 ọlọ́run ìwà ànẹ́bí bá mi sọ fún àwọn àlèwò máa rẹ̀ pé ìyá òmẹ́lẹ́ yanfa òmẹ́lù wọlé benin ilẹ̀ mẹ́ni àtàlá á bí kọ́lé bí sẹ́lẹ̀ ọlọ́run àá wọ́n gbàgbé ni ìjọ kẹ́ ń bọ̀ wá ìjọ ti sọ ìjọ lè kí á máa nífà lẹ́yà yanfa òmẹ́lù owó tẹ ní kò wúlò mọ́ sàràkí ni mí bùkọ́lá ni mí tinubu ni mí ìlàlá adédìbù ni mí ọlọ́run ni kò wúlò mọ́ owó ò ní wúlò fún yín mọ́ wẹ̀lẹ́ benin àwọn ọmọ tí ẹ̀ ń bí ò ní wúlò mọ́ ilẹ̀ àyàfi mẹ́ni àtàlá á ẹni tó bá dọ́dọ̀ èmi ọlọ́run bí kọ́lé bí sẹ́lẹ̀m tọkàn rẹ̀ mọ́ àfà jàbìrà wa tọkàn tiẹ̀ mọ́ tí ò bí lọ ọmọ làkejì rẹ tí ò wá ṣubú ọmọ làkejì rẹ báyìí gbogbo èèyàn ló ti mọ pé ìgbà tá níbi muhammad sallallahu alayhi wa sallam ìbéèrè lẹ́ẹ̀kejì ló fà ìgbà tó dé kùbá ọjọ́ mélòó là níbi ló ń kùbá ọjọ́ mélòó là níbi ló ní kùbá ọ̀dọ́ta ló ti dé sí ní kùbá jẹ̀mọ́ ìbéèrè alákọ̀ọ́kọ́ tí mo béèrè lálákọ̀ọ́kọ́ onípa àní abubakar sẹ́yìn abubakar ààyè ewu náà ti ṣe béèyà fún pé ọ̀dà wọlé ọmọdé àlefa wá dákọ̀ sàábí méjì ìbéèrè lẹ́ẹ̀kejì ni pé ìbátá náà bí dẹ́kùbá ọjọ́ mélòó ló lò wá ọ̀dọ́ta ló ti dé sí ọjọ́ mélòó ló lànà ibi ló kùbá ọ̀dọ́ta ló dé sí insha allah mo bí ọlọ́run fún mi àti ọlọ́run dọ́kun sàlámọ̀tò sọ́dẹ̀ kọkàn wa mọ́ ká mọ̀mọ́ ní kó ra wa lọ́kàn ọlọ́run mọ́sà fi gbọ́n kálukú ọlọ́run gbogbo ibi tó kálukú wa náà kù sí ọlọ́run mọ́sà tún wa sí ọlọ́run wọ́n lọ́ba tó lè tún wa sí ẹ̀dá kò lè tún wa sí ìwọ́n kálukú náà mọ́ ibi tó kù sí ẹlòmíì ni wà láì mo kórira rẹ ni ìyẹnsá àfẹ́ rẹ ni kí ló ṣe fún ìnífẹ̀ẹ́ rẹ ni bí ìṣẹ́ tí máa ń yìnbọn náà inú bí mi mọ́jẹ inú yẹn bí ọmọ wọ́kọ́ lọ dá ọlọ́run ló dá mọ́ bínú yẹn mọ́ bó o bá ti ń bínú yẹn tó ń retí pé kí èèyàn ṣubú ò ní wà nù ìwà owó lẹ̀ wá ní òní ẹ̀ ní wà sẹ̀lẹ̀ wọ́n tún sọ́dẹ̀ ìgbà yẹn gbọ́dọ̀ fẹ́ lẹ́nu tó gbọ́dọ̀ wàláì ní yín sọ́kàn kí ló mo fẹ́ ní yín sọ́kàn orí tí yóò dìtè mí lọ́wọ́ ọmọ mùsùlùmí ni ọlọ́run mọ́sá sàmì wa ọlọ́run mọ́sá ń sàánú rẹ̀ sí wa ọlọ́run ọjà máa bẹ pẹ̀lú ìdùnnú àmọ́ insha allah níjọ jimọ̀ ọlọ́run ọjà máa bẹ dáadáa life program ni kò ti pàdé mi lérí page mi ọmọ ìdùnnú 123 àbí kò pàdé mi lérí account facebook mi alhaji imam ibrahim adoagba ọmọ ìdùnnú ni wà sí àgbà yìí insha allah yóò mọ jẹ life program níjọ náà tá a fa àwa náà tún wá bá wa sọ nípa sọlá àti lẹ́yìn
kini awon ede lasiko yi ki la wa fa se wi insha Allah pade mi le page mi ni jo Friday insha Allah olorun gbugbu an ti ayin nife wa olorun masaba nife yin eyin ti ayin nife wa ti en bukata olorun ba bukata yin olorun ji subu wo to nife mi olorun ji subu ile ki to olorun ko jo fun mi olorun ji otu laile Aminet Memorial Islam Foundation olorun ji gbugbu aje iya to bi mi olorun ba mi ke baba to bi olorun ba mi ke gbugbu yin olulufe yin te nife mi olorun ba mi sanu yin gbugbu yin je mo lati gabo lati Long, let's Abuja, let's go. But born in Tokyo, look easy. Nifen, Olumba mi wa pelu yin. Olumba Jesus say, ilu Saudi Olumba jo baje. Ilu Long Olumba jo baje. Ila Jesus mo bi Olumba jo baje. Ila Afaya ke Olumba jo baje. Subhana wa bika. O pila isete ama yasifun. O salam alim sini wa alhamdulillah bil alami. Ema bi agbi adwa ite mo sifun ku. Wallahu yasimuka minan nas. Wa rafa'nahu makana aliyan.